wá ń pariwo pé ìpàdé ọ̀tẹ̀ kì í ṣe ìpàdé ọ̀tẹ̀ nìkan o n tún ṣẹlẹ̀ lèmi fẹ́ sọ fún àwọn ọ̀dọ́ àti pèrè àwàjọ kékulé ó wá gbọ́ o kó sọ fún toko o kádàn ó gbọ́ kóró fún òbẹ̀ ìgbésẹ̀ táwa ọ̀dọ́ tá a fẹ́ gbé ń lèmi ó sọ fún yín à ń ṣe làábọ̀ ọgbó tá a wá tórin tó dáa àtòrin tó gbó dáadáa a wá bẹ̀rẹ̀ sí ni mọ̀ fi ẹnì kọ̀ọ̀kan yín nítò bá a ṣe náà láàárọ̀ láàmú náà lálẹ́ láàmú náà níyàlẹ́ ta gbogbo àsìkò tá a bá ti rí bẹ́ẹ̀ yóò lọ́gọ́rùn-ún ọdún gan láyé jòjúmọ́ ni ó máa jìyà lọ́wọ́ wa. sí o owó lẹ̀ o mo kúnlẹ̀ mo pàgùn ọmọ mo ké pẹ̀ ọmọ yìí ni mo mú wá o ó lé ẹni kò ń fojú kàn láàfin ẹ ṣe mo dúpẹ́ wà ń pẹ̀ bí mo ṣe mú dọ́dọ̀ àwọn olóyè ni wọ́n ti ní kó mọ́ ọ lọ pẹ̀ bí wọ́n sì ní yóò lọ́jọ́ 9 gbáko kó tó jáde. ọjọ́ 9. wúrà ọ̀la Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ onílé wọn láfẹ́fẹ́ lásán ní gbé lọ ọ̀rọ̀ tó bá sì gbàárọ̀ ẹnìkan yìí fọ̀sán sọ gbogbo bí n ṣe ń bọ̀ sọ̀rọ̀ látijọ́ ìpè àbí ọ̀sán tó bá rí gbajúmọ̀ bíi ti àti Yorùbá bọ̀ ẹyẹ oko lásán ni ó fi mú ọ̀pọ̀lọ́ rẹ̀ àní ó wá bá síbi ó tutù lọ́dọ̀ ọ̀rù tèmi àbíbú àwa ni a sì wí abójú orí bákan náà ni. Àdìsá ọmọ mi ò sì tún sí mi sí ọmọ pé Adélékè ọmọ ọba lọ yẹn ọkọ àfẹ́sọ́nà mi àbí mo mọ̀ pé ọmọ mọ̀ ni. Adélékè ọmọ ọba ẹ̀tàn ló wà ń bẹ wúrà ọlámọ̀jẹ́ nìkan máa fẹ́ kọ́ tán náà fún ọjẹ́ ẹ̀tàn ló wà ń bẹ Adélékè yóò kàn fi ọ́ sàtẹ̀gùn dórí ipò ọlá ni kò sí nǹkan kan tí ó fi ọ́ ṣe. filẹ̀ yóò fi mí sàtẹ̀gùn dépò ọlá èmi ò nígbà kó kùn fẹ́ tọwọ́ tèmi já tó bá tọ̀dọ̀ rẹ̀ já ó sì dá ojú kan làdá ni o àdá tó bá ti lójú méjì ó ti dìdà díẹ̀ ń tọ̀tọ̀ mi sójú kan kó bá lè o. tọ́ ewo lọ ń tọ̀ káàkiri bẹ́ẹ̀ yóò bá tọ̀tọ̀ sọ́dọ̀ ọ̀rù wa àwa la mọ̀ tó tọ́ àmọ́ tó yẹ àmàrà tá a lè fi ọ́ dá ìwọ náà wo nǹkan ọkùnrin rèé òun àná à ń dààmú ara rẹ̀ káàkiri wúrà ọlámọ̀jẹ́ nìkan ó tàn ọ́ Adélékè ó kàn fi ọ́ sàtẹ̀gùn dépò ọlá ni kò ní ọ fẹ́. filẹ̀ jẹ́ kó fi mí sàtẹ̀gùn kí okùn ìfẹ́ kó tọwọ́ rẹ̀ já ó yá ju kó kùn fẹ́ tọwọ́ mi já lọ. okùn ìfẹ́ wo ló wà láàrin yín tí ó ti ń tọwọ́ rẹ̀ já a sì wí ọ̀sán ọ̀sán dúró lójú kan wúrà ọ̀la kò gbọ́rọ̀ mi ro ìwọ náà wo nǹkan ọkùnrin rèé ọ̀ ṣe gbérú èyí dé tàtún òní pẹ́ ọ káre wúrà ọ̀la gbọ́rọ̀ mi ro. ṣé mo lè máa lọ. bó bá jẹ́ pé gbogbo ohun tí mo sọ látàárọ̀ yìí tí ò bá tí ì sí ètò ọ̀lẹ́rí mú ń bẹ wọn ò ní ọmọ lọ náà ni wúrà ọ̀la mo wo kínní mi sì ń dá mi lọ́rùn ṣùgbọ́n mo mọ̀ wípé bádìyẹ bá pógun tó fọ́gbọ̀n àgọ́ tèmi ní òde iná ilé lọ́mọ ehoro ní ó yá kẹ́ níwọ̀. ìbá àgọ́ nílẹ̀ o èrò àgbọ̀mọ̀ nílùú bámbámbá ti bá o èrò àgbọ̀mọ̀ nílùú bámbá ti bá ọmọ onílùú kan lùkàn tí wọ́n fọwọ́ ẹkùn ṣe nǹkan rí tó ń ta kété pété rí wọ́n fi ń dasán rẹ̀ ó ní ìpẹ́lẹ̀ ò gbọ́dọ̀ jó alábàjá wọn ò gbọ́dọ̀ pọ́sàjà kàlá ọmọ onílùú bámbá ti bá ọmọ onílùú kan mi ìlú kan tí wọ́n fọwọ́ ẹkùn ṣe nǹkan rí tó ń ta kété pété rí ni wọ́n fi dasán rẹ̀ ó ní ìpẹ́lẹ̀ ò gbọ́dọ̀ jó alábàjá wọn ò gbọ́dọ̀ pọ́sàjà àwọn oníṣàbọ̀rọ̀ ní òjòlù náà ìyá pẹ̀lẹ́mọ̀ lórúkọ tẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. olùrìbàrìbà moríbà yeye lọmọ moríbà bàbá lọmọ moríbà àwísẹ̀ntìfá àfọ̀sẹ̀ntọ̀ Ọ̀rúnmìlà. bàbá wa. mo kí yín gbogbo ẹ̀yin lóyè ládéládé àní ọ̀pẹ̀ lórí àṣẹ ọjọ́ tá a dá pé. àdá ìgbà ọ̀hún sì kò ìyá ọba mo kí ọ kú oríire ìkànnì tójú ìyá ẹ̀wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ kò sí ní tó dùn bíi kí májèsí ó tójú ìyá ẹ̀ di bàbá mo kí yín kú oríire o mo kí yín kú oríire o ẹ̀mí yín ó gùn o ẹ ní tètè kú ẹ ní bóṣì kú ẹ fọ̀rọ̀ ọlẹ́dọ́mọ Adélékè Ọlọ́run ó forí jìn àwọn àgbà bàbá ò kú yẹn bá ń pé bàbá kú irọ́ ni bàbá wàjà ni bàbá tún rèé ẹ̀yin ọba gbogbo wa la mọ́ra wa o ìtẹ́ yìí ló fi ń joyè ẹ sì gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún
bí Adélékè bá ṣẹ̀yìn ẹ mọ́ dìtẹ̀ ẹ mọ́ fojú èwe wò ó ti di bàbá lórí gbogbo wa pátá tẹ́ ẹ má àwọn ìyá àgbà tí wọ́n bá wà láàfin yìí tó bàbá ni o ṣòtìyẹ ẹ̀yin ìjòyè ọ̀dọ̀wọ́ yín o àṣẹdọ̀wọ́ yín o àṣẹdọ̀wọ́ yín o torí mò ń gbọ́ fínfín wọ́n ní àwọn kan rárò kàn pé kọ̀ọ̀ka ọjọ́ ẹ̀ pé ọjọ́ mẹ́sàn-án ló lò ní yàrá òòṣà kọ̀ọ̀kan ṣòtìyẹ ilé ọ̀sán yìí ọlọ́jọ́ mẹ́sàn-án bẹ̀ ilé àwọn ògbóni ọlọ́jọ́ mẹ́sàn-án bẹ̀ ká tó wá pé gbàgede ọ̀dọ̀ tiwa ṣòtìyẹ bá a ṣe jọ jẹ̀kọ pẹ̀lú epo ó hàn sí ìgbà náà ló ti mọ̀ pé òun dọba kò sí ní tí ọ̀jẹ̀ ní tí ìyá ọ̀fẹ́nu kan rí ọmọ rẹ̀ fẹ́nu kan kábíyèsí o ẹ mọ́ bínú pé ọ̀rọ̀ mi pọ̀ mọ̀ ń ṣàlàyé nu àní ẹ̀yin ìjòyè bí bàbá bá ṣẹ̀yìn ẹ mọ́ dìtẹ̀ mọ̀ ń gbọ́ pé òun kọ́ gan àwọn afọbajẹ wọn ṣiṣẹ́ nígbà ó ṣe pé orí tí òkùnkùn jọba fúnra ọdún agogo dẹ ni ó ti wá Odùmarè ni ó sì yàn ní tòótọ́ ẹni ṣe ń bi pẹpẹ ní jẹ èèyàn ò lè pa odidi màálù kó wí kó kún kọ́ rẹ́ lẹ́kìrì kọ́ wá nà bí ó kè ó pé ẹ̀jẹ̀ òyì ń lọ ẹ̀yin ò dífá fún àwa kan àbí òye àpatẹnujẹ́wọ́ kọ́ nínú kúlóró ń jẹ bọ́ bá kàn yín ẹ̀kú ọmọ lọ bẹ́ẹ̀ àmọ́ ṣètò wa o àwa náà sì ti ṣètò ẹ̀ lójú gbogbo adé la fi mọba ìlẹ̀kẹ̀ ọwọ́ àti tọrùn la fi mọ àwọn àgbà àjòyè ọmọkùnrin yìí ya bàbá yìí ó dàdé lónìí gbogbo ẹni tí ò yé ẹ máa pò kìkì ẹ̀ kí pé ó ti di ọba kíní ọ̀ndà. ṣé ká dé fún ṣé ká dé gbogbo ẹ̀yin aláwìroko mo bí yín o ẹ̀yin aláwìrodò mo béèrè o ṣé adé ládé torí wọ́n níbi agbébẹ́gi oko lórílẹ̀wé ti rú àyè tó ti lóyè tẹ́lẹ̀ lọ́mọ oyè gbé wù o ọmọ ọba lọ́jọba yìí o adé tí wọ́n lò ńlẹ̀ yìí o àṣẹ ń bẹnu ẹ̀bẹ̀ tí ń wo bọ́ ẹ má jẹ́ òfin ṣe pè fún o ẹ̀yin ọlọ́mọ ọba ẹ bọ̀wọ̀ fún o ẹ má pè bọ́mọ bàbá mi ni adé la fi mọ̀ bá. ìgbà tí adé bá fẹ́ jáde ẹ̀yin náà ọmọ bí ìkọ́mọ ọba ó fẹ́ lọ ilé ọkọ bí ká fẹ́ ṣègbéyàwó àbí òye yín tàbí a fẹ́ ṣètùtù lù làwọn onífáwá ní bàbá èrè ìdádé torí àmọ́ ọba àlú àmọ́ náà míì tí ó wà á bá wa ṣẹ̀yẹ kí wọ́n lè mọ̀ pọ̀ bá aládé lọ bá wa kì í ṣe pa wà á ń lọ gbá ẹtí dáadé adé ilẹ̀ níyì ó níyì kì í fi gbogbo ìgbà jáde sotiye bọ́ba bá sì bínú tẹ́ ẹ bá rí i pé ń bínú tọ́ba ìwọlé dáadé kálukú ó túbà o àbí ètúká sotiye tàdé nù ṣe rí téèyàn bá dáadé tí ọba tí ì lọ́pá àṣẹ ọ̀pá àṣẹ yìí gangan lọ́ba gbogbo ìrìn àjò kọ́ bá lè dé àbí ilé ọlọ́mọ ilé olóòkú ṣùgbọ́n ń gbà mí àmọ́ di dandan kọ́ba ó yọjú sí tí ẹni ọba bá ń ṣe tí ààyè ọba sí tàbá rí pé àwọn ìran tí ó wà ń bẹ̀ ò tó bá jókòó pọ̀ èèyàn ọba gbọ́pá àṣẹ ránṣẹ́ bẹ́ẹ̀ bá ti rọ́pá àṣẹ yìí bó ṣoko bó ṣodò ẹ pọ́n lé ọba ní o ẹ gbọ́n tí mo wí o ẹ̀yin ọba tó bá nílò yín tẹ́ ẹ tètè ránṣẹ́ tọ́pá àṣẹ ìbádé ẹ tẹ̀lé o èyí làwọn aráàlẹ̀ àtàràlù òfin ní lòdì sẹ́yìn náà bó tó ń wí o bó bá bá ṣẹ̀yìn ẹ mọ́ dìtẹ̀ àbí òye yín ayé ò ní dìtẹ̀ yín ọ̀pá àṣẹ rẹ o kábíyèsí. ẹja bá dé láládé o kábóyè lólóyè. mo kí yín o gbogbo ìlú ẹ ṣé mo dúpẹ́ afọbajẹ kábíyèsí ẹ ṣeun ẹ kú ọ̀rọ̀ mi ìyá ọba ẹ ṣeun mo dúpẹ́ gbogbo ìlú ẹ ṣeun mo dúpẹ́ o lásìkò tèmi ìlú òròjú lásìkò èmi ọba Adélékè ìlú ọ̀rá àyè eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ ọmọ ènìyàn ó fọ̀n bí ọmọ ènìyàn ìgbà alẹ́ òròjú o ẹ ṣé mo dúpẹ́ o
ẹ kú àtìlẹ́yìn mi ẹ ṣeun.